ké hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Lẹ́ẹ̀kan sí mo kí ọ káàbọ̀ sínú tí ń ṣe ẹ̀sìn àwọn ojú Olúwa. Èyí tó darapọ̀ mọ́ yìí tí ń ṣe ọdún àdúrà. Ìwọ tó wà lóyìn tí ń ṣe nínú YouTube wa, wàá mọ̀ pé à ń bá ọdún àdúrà lọ́wọ́lọ́wọ́, and today is number 17. Number 17. Mo pe àkọlé ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́yìn ni pé Olúwa fà mí jáde kúrò nínú àhámọ́. Àhámọ́ ò bójúmu. Àhámọ́ kò fún èèyàn ní ìyìn tí ń ṣe ìtura. Àhámọ́ ń fa wàhálà, gbèsè, àìsàn, ìdíwọ́, àkàntì, àmúbọ́, àṣetì, ìdúrósójú kan náà, àìtẹ́gbẹ́, àìláfọrí. Àwọn nǹkan tí àhámọ́ tó kó dání nìyẹn. Ọlọ́run sì mọ gbogbo nǹkan táwa kò mọ̀. Ọlọ́run ti rí iwájú wa, orí ẹ̀yìn wa, orí ibi tí a ti ń bọ̀, ó sì mọ ibi tí a ń lọ. Ladies and gentlemen, Bíbélì sọ fún mi nínú Genesis chapter 12 orí kìíní, torí tí Ọlọ́run bá rí pé ìnira kan fẹ́ ṣẹlẹ̀ tàbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, Olúwa pàṣẹ fún Abraham pé jáde kúrò ní ilẹ̀ rẹ. Àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ. Yes. Àti kúrò ní ilẹ̀ bàbá rẹ. Yes. Sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Yes. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè. Lẹ́yìn ìgbà tó bá ti gbọ́ tó jáde kúrò nínú ilẹ̀ rẹ yìí, nílẹ̀ bàbá rẹ, nílẹ̀ màmá rẹ yìí, nínú ẹbí yìí, nínú ìlú yìí, òun yóò sọ ẹ́ di orílẹ̀-èdè. I'm coming. So many people that left Nigeria for abroad, tó bá jẹ́ pé ìmọ̀ Ọlọ́run ni, wọn yóò ṣe rere lọ́hùn. Wọn ó kó èrè oko délé. But so many people wanted to travel abroad. Hallelujah. Tí Ọlọ́run fọwọ́ sí. Can you imagine kéèyàn lò 20, 30, 40 years kó dé kan ní bàbá lóyìnbó, ìyá lóyìnbó, kí ló mú bọ̀? Nothing. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, oore ọ̀fẹ́ tó gbà ní pé afẹ́fẹ́, aṣọ, oúnjẹ, kò rí nǹkankan tọ́ka sí. Ọlọ́run pàṣẹ fún Abraham, jáde kúrò ní ilẹ̀ bàbá rẹ̀. Just go out. Ọlọ́run mọ nǹkan tí ó ṣẹlẹ̀, ó sì mọ nǹkan tó fẹ́ fi Abraham ṣe. Kò di dandan tí ó bá ń gbélé bàbá ẹ, tí Ọlọ́run bá sì nífẹ̀ẹ́ sí, continue living there. Kò sí dandan tó bá ń gbé ilé ẹbí, tí ìdùnnú Ọlọ́run bá sì wà ńbẹ̀ tó rí ẹ, continue. But when God say move, you have to move. You have to leave that particular place. Tẹ̀síwájú. Èmi ó sì bù sí fún ọ. Èmi yóò bù sí fún ọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Now, èmi yóò sọ orúkọ rẹ di ńlá. Yes. Ìbùkún ni ìwọ yóò sì já sí. Ìbùkún ni ìrẹ yóò já sí. Hallelujah. Mo rò pé ẹ ti gbọ́ ibi tí ó ti sọ fún Abraham pé jáde. Gbogbo yín lẹ gbọ́ nǹkan tó sọ. Now, wá lọ sí Genesis 26. Go to Genesis 26 from verse 2 to 6. Olúwa sì farahàn. Ọlọ́run farahàn. Ó sì wí pé. Ọlọ́run farahàn ó wí pé Má ṣe sọ̀kalẹ̀ lọ sí Egypt. you don't go to Egypt. Jókòó ní ilẹ̀ sí èmi ó wí fún ọ. Remain where you are. Máa ṣe àtìpó. Máa ṣe àtìpó níbẹ̀. Èmi ó sì pẹ̀lú rẹ. I will be with you. Èmi ó sì bùkún fún ọ. Tẹ̀síwájú. Nítorí ìwọ àti irú ọmọ rẹ. Yes. Èmi ó fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún. Yes. Èmi ó sì mú ara tí mo bù fún Abraham. Ara tí mo bù fún Abraham bàbá rẹ̀. Yes. Èmi ó sì mú ṣẹ. Yes. Èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Yes. Èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ. Yes. Àti nípasẹ̀ irú ọmọ rẹ ni a ó sì bùkún orílẹ̀-èdè. Oh yes. Nítorí tí Abraham gba ohùn mi gbọ́. Nítorí pé Abraham gba òun gbà tó Ọlọ́run sọ pé come out from your family. Ṣùgbọ́n ìwọ, you don't need to go out. Just remain where you are. Can you o ti rí message mo sọ yẹn? Ó pàṣẹ fún ẹnìkan jáde kúrò níbi tó wà. Ṣùgbọ́n ó pàṣẹ fún ìtíṣẹ́ ọmọ rẹ̀, remain where you are. Bí Ọlọ́run bá ní kó òun pàṣẹ fún ọ, jókòó síbi kan. Kò sí bí ogun náà ṣe lè le tó. Kò sí bí ọ̀tẹ̀ náà ṣe lè le tó. Kò sí bí àwọn ọ̀tá ṣe lè gbógun tó. Olúwa yóò dáàbò bò ọ́. Yóò mú ẹbí sí. Yóò sì mú ọrẹ sí. Yóò sì ṣe ọ́ lógo. Torí pé òun ló sọ fún ọ.
pé kò dúró síbẹ̀ bẹ́ẹ̀ tó bá ní kó mbẹ́ ni ọ̀pọ̀. May God forgive me and may God forgive each and every one of us. Ọ̀pọ̀ obìnrin ló ti kúrò níbi ògo rẹ̀, ó ti relocate, ìyà yẹn pọ̀ jù. Ọ̀gbẹ́ni tí mo fẹ́ yìí ò tiẹ̀ dára, èdè yìí ò tiẹ̀ bójú mu, kò lọ wo àwọn ẹgbẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n ọ̀nà tí ṣe madam pé tí madam bá kó mbẹ́ ìyá ló ń lọ kó. Am I talking to somebody else? Yes, tell her ìyá. Likewise, ẹ̀yin daddy, you want to exchange your wife torí pé change díẹ̀ tí ń wà. If care is not taken, daddy God agba change yẹn ẹni á dẹ̀ padà sí square one. Listen to me. Jacob flee from his brother. Are you listening to me? Yes. Jacob sá kúrò níwájú Ísọ̀ ẹ̀gbọ́n pẹ̀lú àṣẹ màmá torí pé ó mọ̀ pé Ísọ̀ máa bínú. Nígbàtí Jacob yóò fi sá, ó sá lọ sí ìtíṣẹ́ ọ̀dọ̀ Lábánì, níbẹ̀ ló ti níyàwó méjì. Kí ló tún padà ṣe? Ó sá padà kó mẹ́rin náà. Mo rò kú mú bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí. And you read it, but Jacob separated from his wife, from his children, and from his babe. Ní Ọlọ́run tó lè kọ sí. Nígbàrà mìíràn ẹ̀wẹ̀, ilé ibi tó jókòó sí yẹn táwọn ìbátan yí ẹ̀ka, táwọn ẹbí yí ẹ̀ka, Ọlọ́run ò ní dá àdúrà lóhùn. A sọ pé tí n bá dẹ́ lóhùn wọn máa pa ẹ́ o. Ọjọ́ òun náà bí rẹ̀, tó ń sọ pé ìrẹ̀ ń ran. So fẹ́ máa gún mọ́tò, ó fẹ́ máa lówó lọ́wọ́ láàárín àwọn ẹbí tó mọ orúkọ ẹ, wọ́n mọ orúkọ bàbá, wọ́n mọ orúkọ ìyá ẹ, wọ́n mọ ìgbà tán bí ẹ. Nígbà míì kò nígbà yóò sì di ogun. I see sense and wonder ní pé kí Ọlọ́run pàṣẹ pé step forward kó dẹ̀ step forward, step side kó dẹ̀ step side. Look at gẹ́gẹ́ bí a ṣe ń sọ, Ọlọ́run pàṣẹ fún ìtíṣe ìránṣẹ́ yẹn. Ìwọ àti ìyàwó ẹ jáde kúrò níbẹ̀, nígbà tó dé iwájú ó bojú ẹ̀yìn, kí ló padà dà? When God say go, you go. And when God say come, you come. When God say remain where you are, you remain where you are. You remain where you are. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nú wa ọpọlọ orí la fi ṣe àwọn nǹkan kan nísìnyí. A gba ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run. A gba ìmọ̀ lọ́dọ̀ Olúwa. Nígbàtí ayé fẹ́ tí Ọlọ́run fẹ́ fi omi pa ayé rẹ́, Nóà nìkan àti ìdílé àtàwọn nǹkan kan tó kó ló gbọ́ tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, and they were safe. God protected them and God preserved them. Àwọn tó kù kí ló ṣẹlẹ̀? Ọ̀run lálà. Joseph was sent out from his brethren. Bíbélì sọ pé ibi ni wọ́n lérò sí Jósẹ́fù, ṣùgbọ́n òun Olúwa ti sọ fún pé òun ti prepare àbí kan, because ladies and gentlemen, mo ṣe ti ṣe YouTube kan ní ti ṣe jẹta òun mọ̀, mo pè mo ní kòtò mẹ́ta ni Jósẹ́fù escape. Kòtò mélòó ni Jósẹ́fù escape? Mélòó? Àwọn kan kòtò kan no. If you are a Bible scholar, you will know. Kòtò àkọ́kọ́ ni ti ṣe bí tán sọ sí àwọn ẹ̀gbẹ́ nígbà tó gbóúnjẹ fún wọn tí wọ́n jẹun. That is number one. Kòtò kejì ni ti ṣe ìyàwó ọ̀gá ẹ̀ Pọ́tífà, ó fẹ́ kó rá lu kòtò ikú. Hey! Ó fẹ́ kó rá lu kòtò ìnira. Ó fẹ́ kó rá lu kòtò ìpọ́njú. Ó ní bá mi ṣe. Tó bá yẹ pé Joseph rá lu kòtò ni. That is the end. Kòtò kẹta níbo? Prison. And nínú kòtò mẹ́ta yìí, torí pé Joseph jẹ́ ẹni Ọlọ́run tó sì bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kó kú sínú kòtò yẹn. Àgbà kúrò nínú kòtò tí kò sómi, a mú lọ sílé Pọ́tífà. Ó sì tẹ́ bá gbọ́ nǹkan tó sọ fún ìyàwó ọ̀gá pé gbogbo nǹkan lọ̀gá mi fi fún mi yàtọ̀ sí ìwọ nìkan ṣoṣo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ní ti ṣe rẹ́kọ̀dì tí mo ṣe ní ti ṣe bí sometimes ago. Mo ní àwọn ọmọ ọ̀sìn á ní ó gbé súnmọ́ mi ni, èmi náà dẹ̀.
gbà tó gbé súnmọ́ mi èmi náà dẹ̀ ó ti gbé súnmọ́ mi ó gbé ìgbékúgbé súnmọ́ òun náà dẹ̀ ṣe kí ni ó kó iná fún. You can just imagine ló bá wọnú kòtò. Ọ̀pọ̀lọpọ̀ wa ọkùnrin ló wà nínú kòtò báyìí. Sweetie di a nínú ilé pẹ̀lú ìyàwó ẹ̀ ṣùgbọ́n ń lọ rọ́ọ̀lù kòtò kan láti inú kòtò yẹn á tún wá kó wàhálà wá báyìí tí ṣe ẹni ẹlẹ́ni nínú ilé. May God forgive us in Jesus' name. Ladies and gentlemen, are you listening to what I am saying? Ọlọ́run gba Joseph nínú kòtò mẹ́tẹ̀ẹ̀ta and he came out as a prime minister. Ọlọ́run ló gbà. David was in the desert. Even before he became a desert, David stepped out. Nígbà tí Goliath ń fojú àwọn ọmọ Israeli rí máa bọ̀, he stepped out. Tó bá pé inú ilé ló wà ní. Àwọn ẹ̀gbọ́n David nínú Bíbélì, they were asking him, kí ló wá ṣe? Ta ló pè mí báyìí? Ó ní òun náà kàn wá wòran ni. Ó wá wo bí tí ṣe Philistine ṣe ń yẹ̀yẹ́ àwọn ọmọ Israeli. Then as a result of that, ẹ̀mí kan bà lé David. Nígbà tí ẹ̀mí kan bà lé David, ló ẹ̀ṣẹ̀ lè sọ wípé ẹ jẹ́ kí òun lọ bá Saul. Òun máa bá Goliath jà. Níbi tí àwọn ẹ̀gbọ́n ò ti lè lanu sọ̀rọ̀, David sọ pé òun máa bàjà. Kò lè wà nínú ilé láti bàjà. Ọlọ́run ṣe assist David láti lè bàjà. Again, ó wà nínú desert. Gbogbo àwọn ẹ̀gbọ́n àti ìtíṣe bàbá àti ìtíṣe tó fẹ́ ta àmì òróró sí, wọ́n ní kò sẹ́nibọ̀dì tó gbọ́dọ̀ jókòó náà tàn tìgbà tó bá dé. Ogun abínibí lágbára púpọ̀. Wọ́n kì í jẹ́ kí ògo ẹni kó tètè tẹni lọ́wọ́. Because they know your father's name, they know your mother's name. Ṣé o ṣì ń gbélé family? Ṣé ibẹ̀ ló bímọ sí? Àdúrà tí mo gbà fún ẹni pé k'Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́ kó lè move forward. Oh, am I talking to somebody else? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa l'Ọlọ́run dẹ̀ fún ní oore ọ̀fẹ́ tó jáde tó tún mú ọ̀rẹ́ tó mú ẹbí wá. Ìyẹn ló máa sọ pé ẹjọ́ mú kàn ní kí n sọ fún yín ẹran méjì ni ìyàwó bẹ́bá rẹ̀ ló fún un ṣùgbọ́n ẹran márùn-ún ló kó fún ọmọdé yìí fẹ́ finish ọmọ gẹ́gẹ́ ni wàhálà wa lọ invite wàhálà gẹ́gẹ́ bí Abraham ṣe invite ti ṣe àbúrò rẹ̀ nígbà tó kó ní ti ṣe ilé. Am I talking to somebody else? Oh, very, very important. You better watch out. You are being surrounded by your relations and your family. Ó wá ní nǹkan ò lọ dédé. Nǹkan ṣe máa lọ dédé. Seek the face of God. Kó bèrè bí tí Ọlọ́run sọ pé kó dúró sí. Ilé tí a kùn tá ṣe lọ́ṣọ̀ọ́, ó lè má ní tí ṣe ìbùkún nínú o. Ilẹ̀ tá a tẹ́ carpet tí kò sí rọ́ọ̀gì ńbẹ̀, ó lè jẹ́ ilé ìbùkún. I hope I am talking to the children of God. Ọmọ Ọlọ́run kẹ́ hallelujah. Mósè sá kúrò ní ilẹ̀ Egypt bí bẹ́ẹ̀ kọ́ ni. Bó ṣe lè jẹ́ pé tí ṣe ọmọ bá tọ́jú rẹ̀ dàgbà, ìbá kú dànù, wọ́n bá finish ẹ̀ tàbí kó wà nínú ẹ̀wọ̀n. He ran away only to come back. Àwọn àgbàlagbà sọ wípé májà màsá la fi ń ṣe kíni, la fi mú akíkanjú tí ó mọ̀ ọjà tí ó mọ̀ sákínà náà ń ṣe. Moses ni. He ran away from the land of Egypt. Na nígbà tó ń da ẹran àná ẹ̀, nígbà tó Ọlọ́run pè é and commission him, he has to come back with power. He step out kó nínú Egypt. Námánì came out, olórí ogun alágbára ní Námánì. Bí ó bá jáde, bó ṣe lè wù kó jẹ́ pé ti ṣe general tó nínú sójà, ẹ̀tẹ̀ yẹn ni ó máa jẹ́ ìtí ṣe ṣùgbọ́n rẹ̀. He came out, and that is why when he met the prophet, tí wòlíì yẹn tó ń sọ pé ẹ sọ fún pé kó lọ wẹ̀ ni, ẹ mọ̀ initially because of egoism ó kọ́ bẹ̀rẹ̀ sí bínú. Ṣé wòlíì yẹn ò lè jáde ni? Ṣé kò yẹ kí wòlíì yẹn jáde kó pàdé òun, tàbí ńgbà tó tiẹ̀ máa sọ̀rọ̀ kó sọ pé kóun lọ wẹ̀ nínú odò bíbá odò tí ó ń rùn ló ní kóun lọ wẹ̀? Egoism. Nọ́tàn tí àwọn ọmọọṣẹ́ ló pè àtàwọn ẹrú ẹ̀sà ẹ jẹ́ gbọ́ nǹkan tí wòlíì ń sọ. So many people have derailed. Am I talking? Yes.
ọ̀pọ̀ wa ti dìre wòlíì pé nǹkan báyìí ló yẹ kó ṣe ó mú ọgbọ́n tiẹ̀ wọlé. Hello ó mú ọgbọ́n tiẹ̀ wọlé. àwọn èèyàn mi ló sọ fún mi pé woman tó wá sí báyìí 2 weeks ago bó ṣaláìsí ní Lut. Is that what the Spirit of God said? When he came here, òkè ni ló kọ́ lọ. Monday lóhùn bíbá ní Tuesday. Ní bàbá ọmọ sọ fún mi pé woman kan lie down síbẹ̀ yẹn o. Mo á ní kan lọ mú wa. A ní cape. Kí ló ṣe? Dóò ti wá sí báyìí rí. But àwọn tó yẹ pé Ọlọ́run kó dáríjì oníyè méjì. Ọlọ́run ní jẹ́ agúnlẹ̀ sébù tó fò. She run from one place to the other, one celestial from other. Lọ́ṣọ́ra. Ìwọ tó ń sá láti ṣẹlẹ̀ kan bọ́ sí kan. And immediately ní báyìí mo ní kan ṣiṣẹ́ fún. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ fún. Lẹ́ẹ̀kùn lẹ́bí iṣẹ́ rẹ̀ padà. And I told her, remain nínú ààbò. Kí ló bá ṣe? Ó ní ọkọ òun sọ pé tíṣà wọn ti ṣe test ní Lut pé kí wọ́n padà lọ sí. Kí ni èrè Lut o? Wọ́n ṣe test wọn rí nǹkan kan ní Lut. Kí ni èrè Lut? And she kicked the bucket. Ẹ̀yin ènìyàn mi nínú Ọlọ́run, ó jẹ́ gbọ́ ohun tí Ọlọ́run sọ fún ọ kí ìgbésí ayé rẹ bá lè dáa. Gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún ọ. I was telling somebody yesterday, mo sọ pé mi ò réyàn ló wá bá mi lókè kíní kan sister wọn sọ pé òun máa pè mí. Ṣé sister ẹ tó fẹ́ pè mí ṣó gbọ́ nǹkan tí mo sọ fún? Hallelujah. I told your sister pé ọkọ̀ orí íńtánẹ́ẹ̀tì tó rí yẹn ò ní lè work. Ẹni tó ń dààmú ẹ ní Nàìjíríà tó ní kò tí ì lówó lọ́wọ́ ó dà pé ti ṣe fúnṣọ ẹ máa fáyún. Daddy ẹni sọ pé òun máa send kíní sóhun ó máa pè òun. And so many people end up like that. End up like that. I kept on saying mo sọ pé ẹni tí Ọlọ́run sọ pé kó fẹ́ yàwó méjì kò ní fẹ́ yàwó kúrú. Ẹni tí ìjíṣẹ́ Ọlọ́run sọ pé kó fẹ́ ọkọ kan ibẹ̀ ló máa wà títí ó máa fi kò ní fẹ́ ìdílé. Ẹjọ́ Ọlọ́run bẹ́ẹ̀ sọ pé ó máa kó mi kàn bọ́ sórí kó lè pàdé ayọ̀. You can just imagine what I am just talking about. See what I am saying concern Abraham and concern Isaac. Ọmọ Ọlọ́run mú ní òkè hallelujah. Sọ ìfẹ́ ara ti ẹnu kò gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Listen to what God is saying and it will be better for you. I say it will be better for you. Zachariah ó wá ṣe iṣẹ́ tó ń ṣe nínú ilé Ọlọ́run. Step out. Ó fi Elizabeth ìyàwó ẹ̀ sílẹ̀. Ẹ wo jọ madam mo mọ̀ pé ojoojúmọ́ ni wọ́n máa ń tojọ́ pé òbímọ. Jẹ́ kí mi lọ ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe o. Oníbodè ni. Ó dúró sẹ́nu ọ̀nà. Ó gbé apẹ tùràrí. Ọlọ́run jọ mímọ́. Ó fi tùràrí. Àwọn èèyàn dúró síta. Ó dẹ̀ fi tùràrí lọ. Gẹ́gẹ́ bọ́n ṣe lọ sínú temple. Kí ni ó pàdé? Ó pàdé àwọn áńgẹ́lì. Zachariah. Ó pẹ́ tó ti ń ṣe làálàá. Ó ti ẹ̀ fìgbà kan dúró. Iṣẹ́ ẹ̀ ń tẹ̀síwájú. Ṣùgbọ́n nísinsìnyí ìyàwó ẹ̀ yóò lóyún. Yóò sì bímọ. Kì í ṣe pé Zachariah fine tàbó dáa. Bẹ̀tí nítorí iṣẹ́ tó ń ṣe. He step out from the house and come to the front of church and step out from the front of the church to the altar. I hope I am talking. Yes. Ó wá ní nǹkan kan ṣe kankan you keep on complaining. Ohun tó bí áńgẹ́lì yẹn nínú ni pé ó ń bèrè pé kí ló ṣẹlẹ̀ báwo ló ṣe fẹ́ mọ̀ báwo ló ṣe fẹ́ ṣe kíní kan. Àwọn Thomas. Hallelujah. Esther step out. Bí kò ṣe ní bàbá àti màmá tó ọ̀dọ̀ ẹni tó wà gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n pé ó dà pé ọba fẹ́ fẹ́yàwó. Hello. And we were told tó bí Bible àwọn Bible sọ fún wa pé tí ṣe pé ọba yẹn kí pé ó tẹ̀ fẹ́ fẹ́yàwó. Has married before so many wives. Bẹ̀tẹ̀ eléyìí kan nínú ìyàwó ẹ̀ tó yẹ pé ó like tó cherish jù kí náà ló ṣe fún ó yájú sí ọba because ìyàwó yẹn like ijó ó dẹ̀ máa ń jó gan. Kí lórúkọ ìyàwó yẹn? Fásitì. God bless you.
ó bá pè ní ọba ń ṣe pátí ó bá wo àwọn ìjòyè ẹ̀yin ìjòyè mo fẹ́ kí ẹnìkan ní ẹ bá mi pè ìyàwó mi kó wá jó fún yín ìyàwó mi kòkòrò ní ó máa ń jó. A pè tí ń ṣe ìyàwó ọba Ahasuerus jáde. Kí ni tí ṣe ìyàwó sọ fún ọkọ ẹ̀? Irú ijó ìranùwò ló wá pè mí kí máa jó láàrin àwọn kíní ohun ijó kíní kan ṣe kíní kan ó dẹ̀ padà lọ sínú ilé kò jó. Kí n ṣọba lọ́wọ́ kọ́ dásèrè àtà ló dásèrè àwọn ìjòyè lónìí nóò ọba aláṣẹ kejì òrìṣà táwa ń bẹ̀rù táwa ń ṣe ayẹyẹ kábíyèsí fún. Dádì kò tọ́ kí ọba kó mẹ́sì yín báyìí lójú ẹ gbọ́dọ̀ pààrọ̀ ẹ̀. And therefore nígbà tí ti ṣe àwọn tó kù tí wọ́n rówó ra ti ṣe pancake tí wọ́n rówó ra ti ṣe eyelashes tí wọ́n rówó ra ti ṣe powder tí wọ́n rówó ra ti ṣe kíni Esther ò ní nǹkan kan because ọmọ oh my God báwo rí ká ṣe dà kò rówó ra anything ọmọ kíni ọmọ òrukàn. But out of these ladies, Esther was faithful. Esther sì di ayaba. Àwọn tó kù wọn sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ kù. Gbogbo àwọn tó kù ọ̀sẹ̀ mọ̀ máa sọ pé àwọn obìnrin sì máa ń pa àwọn ojú wọn dà. Àwọn ọlọ́run yẹ kí a lè lórí à. Lẹ́kọ̀ọ́ lẹ́sìn. Lẹ́kọ̀ọ́ pọ̀. Wọ́n á pa àwọn ìbájú ààrẹ tẹ̀lé òwúrò. Wọ́n lè fẹ́ yálẹ̀ pẹ̀lú ọ̀dọ́. Ayẹ̀ kí ni lẹ́kùn lẹ́yìn kí yẹn. Wọ́n ti pa owó fẹ́. Ìgbà ayé àtijọ́ lọ́sọ̀ pé ìṣẹ́ ọlọ́run má jà kọ́sọ́ ẹ̀ tó máa pa wádà lẹ́yìn àwọn ilé ìṣẹ́ pa wádà àwọn òṣìṣẹ́ rẹ̀. Wọ́n ti jẹ́ ìdúwọ̀ lójú. Ẹni yóò rí bá. Ìwádìí máa ń tó wà lẹ́kùn tó bá tọ́wọ́ wọn bá bà ẹ̀rọ pé kí ṣe sísí ni. Wàá ti tó ọ̀sẹ̀ tó tó nǹkan. Nàrà ẹ̀yin ni. Wọ́n á tẹ́lẹ̀ rí bá. That is fine. Pẹ̀lú gbogbo nǹkan tó wọ́n kù ọba ò gbéṣẹ́ wọn ẹwà ọ̀run ni ọba rí àṣẹ ọ̀run ni ọba so ìyanu ọ̀run ni ọba gbẹ́kẹ̀lé Esther di ayaba níṣẹ́jú àwọn contemporaries ẹnìkan wà tó máa ṣàánú níṣẹ́jú àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ máa kà ọ́ lọ. Olúwa máa kà ọ́ yẹ. Amen. Anna step out to Shiloh. Ọlọ́run sì fún ní Samuel. Kò ṣe jókòó ti ọkọ tó ń sọ pé ṣé òun ò dára ju ọmọ lọ. He step out. He step out. Saul step out. Ó step out sí kú. Torí kò gba àṣẹ lọ. Wòlíì sọ fún pé no you don't go. Ó step out. Ọlọ́run ṣọ́ ìṣísẹ̀ mi. Ìwọ náà máa ṣọ́ ọ̀rọ̀ àti gbólóhùn Ọlọ́run láti lè tẹ̀lé. Kó má bàa ṣìṣe. Ò ní ṣìṣe. Mo ní ò ní ṣìṣe. Jesus Christ was taken away to Egypt. Bí bẹ́ẹ̀ kọ́ ọba Hẹ́rọ́dù wèrè ìbá pa. Àbátẹ̀ má gbọ́ Jésù mọ́. With his hypothesis of Christ, 100% man, 100% God. Bàbá Joseph àti Mary wọ́n gbé Jésù sá lọ síbo Egypt. Lẹ́yìn ìgbà tí ìtíṣẹ́ ọba wèrè kú tán náà ṣe padà. Abalajọ wọ́n jíṣẹ́ ààbò fún oní tíṣe ilẹ̀. Ara máa dùn mí nílẹ̀. Ṣé mo lè méèkì ẹ̀ṣá? Ṣé mo lè sùn sílẹ̀ lẹ́yìn ṣá? Ara máa dùn mí mú ti use mọ́ ti ṣe fóònù ẹ fi sílẹ̀. Àdúrà tí mo ń gbà ni pé wọn ò ní ti wọnú kó pósí torí pé ara inú pósí yẹn ló máa le jù. Yay! I'm talking. Hallelujah. Wọ́n ní kó lọ sí ilé ààbò. Ó ní ilẹ̀ ẹlẹ̀ lásán máa dùn lára. Ẹ bèrè ibi ọ̀nà bí Jésù sí. Wọ́n wá dàgbà ju Jésù, gbọ́n ju Jésù lọ. Ó lè sùn sílẹ̀ ẹlẹ̀. Ẹ̀fọn tó wà ní ti ṣe eré àdàmígorò yẹn le jù. Ẹ̀fọn yẹn ó lágbára o.
ṣé mi ni ma no mo ẹ̀ṣẹ̀ kọjá kó nu malaria fever ni in fact wọ́n ti ẹ̀ sọ pé typhoid fever ọlọ́run ló save mi ó yẹ ẹ fi sílẹ̀. bí ti ṣe kiri bí òòrùn òṣùpá àti ìràwọ̀ ṣe ń jáde ni wọ́n fògo hàn. Hey, I'm talking. Ògo rẹ yóò bú jáde. Yes. Òṣùpá yóò jáde ní tí ṣe òru àti ìràwọ̀. Òòrùn yóò jáde nígbà wo? Ọ̀sán. You can just imagine God. Kò ṣe sọ pé kí òòrùn jáde ní tí ṣe òru. Kò ní kí òṣùpá jáde ní ọ̀sán. He allowed them láti jáde. May God be with you. Ọba tó ní kí Pétérù jáde kúrò nínú àhámọ́, ìwọ náà yóò jáde kúrò nínú àhámọ́. Ọba tó pàṣẹ, ó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀, ọba tó pàṣẹ fún Paul àti Silas pé kí wọ́n jáde kúrò nínú àtìmọ́lé, ìwọ náà máa jáde kúrò àtìmọ́lé. Dìde lórí ẹsẹ̀ nísinsìnyí. Dìde lórí ẹsẹ̀. Are you there? Quickly we go to 3 prayer points amangba. And I want you to pray that prayer very well. I want you to pray the prayer very well. Number 1, mo fẹ́ kó gbàdúrà yìí. Má gbà kẹ́lẹ́kẹ́lẹ́, mo fẹ́ kó pariwo gbà. Ọlọ́run sọ fẹ́ nìkan pé dúró síbi tó wà. Ó sì sọ fẹ́ nìkan pé yá jáde. So automatically that God is a door. Ilẹ̀kùn àṣísílé àṣísíta ni. Ó mọ èmi àti rẹ̀, ó mọ gbogbo àwọn oṣù tó wà ní ọdún tó wà níwájú wa, ó ti rí nǹkan tó lè ṣẹlẹ̀. So wá gbàdúrà, Olúwa mú mi jáde síbi ayọ̀ mi. Jẹun wo bóyá ó lè pe Jehovah kíkan kó sọ di àdúrà. Gbàdúrà ọmọ Ọlọ́run. Gbàdúrà. Olúwa mú mi jáde sí ibi ayọ̀ mi. Jésù Kristi Olúwa wa. Tó bá ti wù Ọlọ́run, á mú èèyàn jáde. Even kí àwọn ọ̀tá gẹ́gẹ́ bí Pétérù kan sọ̀rándẹ̀ kan fi ṣéènì sí lọ́wọ́ lẹ́sẹ̀, yóò fi orun èjìká yóò fi kùn wọ́n, yóò sì mú jáde. Ẹ̀gbọ́n mọ bí tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, at least wọ́n débẹ̀, wọ́n wá síbẹ̀. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìjọ yẹn, ọmọ iṣẹ́ takuntakun tá a ṣe. But when it got to a problem time, pé àrígbé kí ló ṣẹlẹ̀? That prayer point mo gbà. Olúwa, a ṣe gbogbo mo ṣe gbogbo everything pẹ̀lú ìyá pẹ̀lú gbogbo kíní kan pẹ̀lú kíní kan. And with message sir, pé ẹ̀ bàbá mi, o gbọ́dọ̀ délé bàbá, o dẹ̀ gbọ́dọ̀ délé ìyá. Mo ṣe àpò hands up. I work tirelessly inú ìjọ yẹn, mo ṣe pẹ̀lú ara ìmọ̀ràn àwọn tí mo kó jọ àwọn tí mo kó jọ wá bèrè kẹ́kẹ́ sà ṣé ẹ fẹ́ gba ìjọ yẹn lọ́wọ́ màmá fún nírọ̀ iṣẹ́ Olúwa ni mo ṣe àmì mo ṣe débi jọ́pù pé wọ́n gbọ́n omi, mo gbé omi nínú ilẹ̀ táìsì, mo dẹ́ ọ̀kẹ́ táìsì ọdún náà nílẹ̀ alẹ́dàá ìwà lóde. Nígbà tí mo máa fi gbé pé o dá ń gún mi, àwọn ọmọ ìjọ mi àti bẹ́ẹ̀ dànù. Ọlọ́run mi iṣẹ́ bẹ́ẹ̀ àwọn olókè mi, mo kàn ṣubú ní ẹsẹ̀ níyọ̀ gbáà. Mo dùbúlẹ̀ sí ní mo dùbúlẹ̀ sí. How much am I
3,000. Ibi tí mo dùbúlẹ̀ sí tí mi ò lè dìde sí náà tó wá fún mi ní 3,000 owó oṣù. Tọ̀dọ̀ ẹgbẹ́ làwọn sọ fún mi 3,000 ẹ̀ lọ fi wú ara ẹ̀. 3,000. And ladies and gentlemen, ìgbà tára yá díẹ̀ mo wo olú pẹ̀lú mo kàn wó pẹ̀lú ẹ̀. Pẹ̀lú mo ṣe fẹ́ travel lọ sí Amẹ́ríkà ó gbà. Ó ṣàtọ̀nà Canada onírọ̀ òfẹ́. Akàwé onírọ̀ òun kò sí ìkọ́ tó kàn ju pé ẹ̀kọ́ tó ti yàn látọ̀ ọmọ olùṣọ́ àgbẹ̀. Ìbò tí ní ìkọ́ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo mi jáde àwọn tó wà. Hello? Mo jáde sà. Mo rántí ọjọ́ Sunday bá ń ṣe sáré bàbá kan ní ọ̀yá. Àgọ́ pàtí jáde tó. By the time that mo ti jáde tó, mo ti jáde àti pẹ́lú ẹ̀jẹ̀ sí lọ́wọ́ báyà lọ́la. Gbogbo everybody wọ́n ṣubú. Everybody kúnlẹ̀ láti kí ló ṣẹlẹ̀ tó sí ìfún tó ṣẹlẹ̀ o. Olúwa ló ní kí n jáde o. Gbogbo everybody sáfìsì fẹ́ ẹ̀kú ká ẹ̀kú yìí pọ̀ jù. Lẹ́yìn ìgbà tí mo pẹ́lú tó mo ti fẹ́ wọ́n mọ́tò bàbá kan sọ pé lóò jáde lọ kúnlẹ̀ síwájú kó sọ fáwọn angẹ́lì tó fẹ́ ṣẹ́ ẹ̀jọ̀ lè máa kó lọ sí ìyá. Màmá mo lè jáde kí ló ṣẹlẹ̀ sí Jọ́sì. Ladies and gentlemen, let me be proud with you. Bọ́lá ọ̀run bá decide láti mú ẹ jáde kò fẹ́ bọ́ọ̀lì lórí sọ́fẹ̀. Bí mi ò bá jáde ojú olú ò lè ṣẹlẹ̀. So, àdúrà tó gbà yẹ, ó gbà tí mo ò gbà dáadáa tó. Mo fẹ́ kó o rọ̀ sí mọ́lẹ̀ báyìí.